Mi gbọ́ kí ló sọ. Dádì ni Yacoob ní aláìbọ̀lẹ̀ tó ń nà mí. Yacoob ní aláìbọ̀lẹ̀ tó ń nà ẹ́. Káàrí lọ. Dádì, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan ṣe yé ẹ̀ tì. Bẹ́ẹ̀ mo gbọ́, bẹ́ẹ̀ tí. Ohun tó sọ yẹn mo fẹ́ kó sọ káwọn èèyàn gbọ́ wà wá. Kí ló sọ fún mi. Pẹ̀tíkàlù bá ti tọ́ sí ibùsùn àmàlà aláàkẹ́. Àmàlà alákùn, mo lọ máa fọ alákùn sí. Sí kòkòrò rẹ̀. Ìkòkòrò rẹ̀, gídé kí lálákùn máa wá sí fún. Ó máa gé tọ́wọ́ ti tọ̀. Ó máa gé tọ́wọ́ ti tọ̀. Kárí ń gbọ́. Ó yà dágbére fún kòkòrò rẹ̀. No.